Hallelujah. Ẹ̀gbọ́n wa Jésù Olúwa wa. Ẹ̀gbọ́n wa Olúfimọ́ Saheed Osupa. Wọ́n ń ṣe ọjọ́ ìbí lónìí. Ẹlòmíín béèrè pé wáyé tẹ wá bọ́ta láàárọ̀ Monday báyìí. Àárọ̀ Monday lèyẹn fi máa ń ṣàdúrà fáwọn ẹni bí ẹni. Àwọn èèyàn bí èèyàn. Ẹ̀rọ àwọn arúgbó yìí wọ́n ti jí wá láàárọ̀ yìí. Wọ́n wá gbàdúrà fún Olúfimọ́ Saheed Osupa. Òní ni 7. Òní ni 7. Òní ni Olúfimọ́ ṣe birthday wọn. A gbàdúrà fún wọn pé kí ẹ̀mí wọn ó gùn. A gbàdúrà fún Saheed Osupa pé kí ayé má rí wọn mú. A gbàdúrà fún Saheed Osupa kí ipá ọ̀tá kó má kà wọ́n. A gbàdúrà fún wọn kí ìmọ̀ ọ̀tá kó má ṣẹ lórí wọn. Ẹ pè é lẹ́ẹ̀mẹ́ta ẹ ní Saheed Osupa o. Saheed Osupa o. Saheed Osupa o. Saheed Osupa o. Ẹni bó ṣe ṣe ọjọ́ ìbí rẹ lónìí. Ikú ò ní pa ọmọ wa lọ́wọ́. Àwa arúgbó ṣàdúrà fún ọ. Àbí ẹ̀yin wèrè. So ẹni Saheed Osupa o. Saheed Osupa o. Ẹni àwa arúgbó gbàdúrà fún ọ. Oògùn lẹ́mìí. Oògùn lẹ́mìí o. Ẹ sọ lẹ́ẹ̀kan sí. Oògùn lẹ́mìí o. Ẹ sọ lẹ́ẹ̀kan sí. Oògùn lẹ́mìí o. Ẹni ikú tó yá ò ní pa ọ́. Ikú tó yá ò ní pa ọ́. Ẹ sọ pé Saheed Osupa o. Saheed Osupa o. Torí pé o jẹ́ olólùfẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí. Ẹni bá gbógun tì ọ́. Yóò wọ bojì lójijì. Ẹni àwa arúgbó gbàdúrà fún. Ìgbà ọdún kan. Ẹni nínú ọrọ̀. Nínú àlàáfíà. Nínú ẹ̀mí gígùn. Nínú owó. Nínú ọlá. Nínú àìkú. Baálé ọrọ̀. Oògùn lẹ́mìí. Ẹni Saheed Osupa o. Àtiwọ. Àtaya. Àtọmọ. Ọlọ́run ó dá yín sí. A sọ pé connection ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹni bẹ́ẹ̀ ni ó rí. Ẹ̀yin arúgbó ẹ fọwọ́ lé orí yín tó ti gbó yẹn. Ẹ sọ pé báwa náà ṣe dàgbà yìí. Táwa náà ewu lórí yìí. Saheed ìwọ náà ó dàgbà. Ẹni ìwọ náà ó dàgbà. Ẹni ó dògbó. Ó yẹ gbàdúrà fún.
Ẹni Saheed Osupa o. Wọ́n ní rí wọ́n mú. Ẹ̀yin arúgbó ẹ sọ bí arúgbó ẹni wọ́n ní rí wọ́n mú. Ẹ sọ pé apanupọ̀ ṣàdúrà fún ọ lónìí tí í ṣe ọjọ́ ìbí rẹ olúfimọ̀ Saheed Osupa wà pẹ́ láyé ìgbà ọdún kan ni ohunkóhun tó lè mú ibi wá fún ọ. Ohunkóhun tó lè mú ìbànújẹ́ wá fún ọ. Ọlọ́run orí òkè yìí ó kà kúrò níwájú. Eléyìí tó kàn rè o níta sọ ni pé Saheed mi ò ní gbọ́ pé lójijì. Saheed mi ò ní gbọ́ pé lójijì. Ó yà dùn kọrin fún wọn happy birthday to you, happy birthday to you, happy birthday to you, Osupa, happy birthday to you, wish you many happy returns of that day. Gbàdúrà bí ọkọ yín bá jẹ pé ẹ máa gbàdúrà fún wọn ẹ máa bá wọn béèrè tí wọ́n fẹ́ ní òní yìí òǹkálùkù máa sọ láti inú ọkàn ó yàdúrà ó yàdúrà.
Jésù Olúwa wa. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run gba ọpẹ́ wa. Olúfimọ́ òní lẹ́ ń ṣe ọjọ́ ìbí. Àwọn arúgbó panupọ̀ gbàdúrà fún yín. Ẹ̀mí yín ó gùn láyé. Ipa obìnrin, ipa ọkùnrin, ipa aláwọ̀ ìkà, ipa oníṣègùn ìkà kò rán alààyè kó gbé yín ró. Ọlọ́run kó dáṣọ agbára ró yín. Bílí pa ó máa pa àlọ́ àti àbọ̀ yín mọ́. Olúwa yóò máa pa àlọ́ àti àbọ̀ yín mọ́. Kọ́nẹ́sàn tó tún ju eléyìí tẹ́ ti rí lọ. Olúwa yọ̀ǹda fún yín. Ilẹ̀kùn àánú tó ga jù Olúwa ṣí fún yín. Kẹ́rí ọwọ́ Ọlọ́run. Kẹ́rí àánú gbà. Kẹ́rí ọwọ́ Ọlọ́run. Ohun tẹ́ ń là kọjá lọ́wọ́lọ́wọ́ tẹ̀lé bẹ́ẹ̀ nìkan ní sọ. Olúfimọ́ Olúwa mú yín borí. Àwọn arúgbó yìí ti gbàdúrà fún yín lónìí. Àwọn arúgbó tó ti ní ewu lórí rẹ̀. Bàbá ẹ̀yin náà lè wú lórí. Ẹ ó dàgbà. Ẹ ó dògbó. Ẹ ó jọ àwọn bàbá yín lọ. Ibi tí wọ́n já àwọn bàbá yín ó dé. Olúwa mú yín tayọ ọbẹ̀. Ègún lé bàbá Olúwa parẹ́. Ibikíbi lójú ọ̀nà yín Olúwa parẹ́. Ẹ ó máa tẹ̀síwájú. Ògo ni fún Jésù. Ọdún tó ń bọ̀ àjọṣe ni. Yóò tún dùn jù báyìí lọ. Ògo ni fún Jésù. Jésù Olúwa wa. King Dr. Saheed Osupa Olúfimọ́ Baba Ọba, Baba Ọjà. We celebrate you today. We celebrate you. The Lord keep you and bless you. He shall be well with you and everything you lay hands upon. Agbala Gabriel, all over the world, we love you and we celebrate you today. The Lord bless you. We love you, King Dr. Saheed Osupa. God bless you. Yeah, you want someone?